Adadulami rorogbolori gba Adadulami rehusa Adadulami rahmobi lori ate Ayike Adadula omori olola olorun oba Happy birthday to you oh Ayike ni sojo bi loni mo ni korijo pe laye Ayike mo dagojo gojo toro lodun ni modun re lodun oyin modun re ninu afara eja modun re ninu ibu eranko modun re ninu ingbo Alaike odun ayo olomo se lola eledun mare dami lola lo pe mi sori ago oni eni lojo bi ore mi omo ya mi ni ore timotimo mi ni dakun ba mi ki kori re o dami lola lo ni abi ologun ero Oni ki abi oni won gbon ewe fa oh oni ki oni gbeje gbejo shukura mebi won lomo ilorin gere alimi omo afanja enu duju yo ni won po awon baba to bi olomo gangan ilu to bi to hin won legun esin legun le baba to bi olomo oko loro ibe mebi won lomo afi kalamu da won lekun arise kondu kondu iwo lomo akewu sola omo afi wa latore iwa le opo omo abile dosu won ni won ki ja lagbadi kewu ni won ken le baba to bi olomo gangan iwo lomo akewu gberu omo asadura gbore omo opomule romo jale ko ayike o mo ni omo gbo omo re oni domo olomo oko re oni doko loko ise re oni dise onise aye re oni daye alaye ari wa tore re dami lola ho wa ni daru lola olorun oba.